wà lórí ẹ̀rọ ayélujára yẹn tẹlifóònù, fóònù alágbèéká, kí lè ro ọkàn wa? Torí wípé ìran wa nìkan ni mo máa ń rí ìjà lórí ẹ̀rọ ayélujára, báwọn àfá ọjà, àwọn òṣèré ọjà, báwọn òṣèré ọjà, àwọn ọba ọjà, báwọn ọba ọjà, àwọn baálẹ̀ ọjà, báwọn baálẹ̀ ọjà, ẹ máa gbọ́ tàwọn jagunjagun wa. Kò síbẹ̀ ni, kò wọ́pọ̀ bẹ́ẹ̀ nílẹ̀ Ìgbò, kò wọ́pọ̀ bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá, kò wọ́pọ̀ ibi tẹ́ ti ń gbógun tira wọn. Mi ò fẹ́ rí àwọn pásọ̀ náà àṣẹ tí wọ́n lọ. Ìgbà wo la fẹ́ bọ́ ń bẹ̀? Ẹ̀yin dẹ̀ rò pé àwọn tó gbé kinní ìkalẹ̀ wọ́n fẹ́ káyé orí wa lóòótọ́, ṣùgbọ́n ṣé bá a bá rẹ́ sínú wọn dùn láwọn aláwọ̀ funfun kárẹ́ kí mọ̀ wá ṣọ̀kan ọjà tí wọn ò ní lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ń rò wípé wọn ò ní wò yín tẹ́ ẹ̀ bá tí ìjà, kẹ́ ẹ sọ ìtàn tẹ́ ẹ̀ mọ̀ nípa ẹni ẹlẹ́ni, kẹ́ ẹ ra àràbù tàbí ayédèrú ọ̀rọ̀ sọmọlàkejì yín, táwọn ọmọ rẹ̀ ó padà wá dé bá tí wọn ò ní padà mọ̀ wípé ayédèrú ni, ẹ sì tún wá ẹ̀rí tí ń di. Béèyàn bá dẹ̀ ṣerú ẹ̀ fún wa, inú wa ò ní dùn. Gbogbo ohun tí kò lè múnú ọmọlàkejì dùn, kí là ń ṣe fún? Ẹ jẹ́ n padà sórí ọ̀rọ̀ Lizzy. Alálàfibọ̀ ni màá máa fi ṣe, torí nǹkan kan tí mo rí lórí ẹ̀rọ ayélujára ló jẹ́ n fẹ́ sọ. Ó yẹ káyé ó kí Lizzy ni lẹ́yìn ìgbà tí ẹjọ́ tí Ìyábọ̀ Òjó pé tí wọ́n sọ wípé kò sọ̀rọ̀ ńbẹ̀. Ó yẹ káyé kí ikú oríire ni. Kì í ṣe pé Ìyábọ̀ tí ẹjọ́ ò gbé, kì í ṣe pé ó mọ̀ pé ẹjọ́ yẹn ò ní gbé òun, kì í ṣe pé kò ní ẹ̀rí dání kó tó gbé, kéèyàn tó gbéyàn lọ kóòtù ọkàn rẹ̀ balẹ̀ ni. Ẹni tí wọ́n gbé lọ kóòtù lọ́kàn ò ní balẹ̀. Ilà wá fi wọ́n sọ pé kò sí tá à ń wá nídìí wàhálà. Òfin tẹ́ ẹ̀ ń wò yẹn idà ló mú dání, wọ́n dẹ̀ díjú ẹni tó mú dání, kò síbi tí ò lè kọjú sí láti jà láti bẹ́rí. Ni mo fi máa ń sọ pé ẹni tó jẹ̀bi ó lè padà jàre, torí pé ní tí wọ́n ó ṣe ní kóòtù yàtọ̀ sí ní tẹ́yìn ń fojú wò. Lóòótọ́ ó lè jẹ́ ẹni tó pẹjọ́ yẹn ti jàre láyé ara ẹ̀ tọ́kàn ẹ̀ dẹ̀ balẹ̀, torí tí ò bá ṣẹlẹ̀ kò ní gba kóòtù lọ, tàbí kó rí fìrífìrí. Ó dẹ̀ lè má ṣẹlẹ̀ kó máa rí bíi pé kíní yẹn ṣẹlẹ̀ ló jẹ́ kẹ́ni yẹn ṣe báyìí. Ọ̀rọ̀ ẹjọ́ là ń sọ, ṣùgbọ́n bí tí àwọn adájọ́ àtàwọn agbófinró tí wọ́n ó jókòó sí láti